Mo kí wa kú dédé àwòyé o, mo kí wa kú àsìkò yìí, ẹ káàsán, ẹ káalẹ́, bákan náà ẹ káàárọ̀ torí lọ́dọ̀ titi wa níbí ọ̀sán sí ìrọ̀lẹ́ la wà. Orúkọ mi ni Àfáà Ọpẹ́yẹmí tí mo jẹ́ ọmọ bíbí ìlú kan nílẹ̀ Yorùbá. Mo ń fi àsìkò yìí kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá pé a kú oríire orílẹ̀-èdè tuntun tí Ọlọ́run yàn fún wa. Àsìkò àyànmọ́ bákan náà, a kú àfaradà lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo táwọn fi sàn yìí tá à ń ṣe ẹ má jẹ́ ká bínú fúngbà díẹ̀ náà ni. Ìgbà díẹ̀ náà ló kù tọ́lọ́run fi máa là wá nínú ewu orílẹ̀-èdè Nàìjíríà, tọ́lọ́run fi gbé wa kó orílẹ̀-èdè tiwa náà tí í ṣe orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tuntun. Gbogbo àwọn ètò tí ń bẹ ńbẹ̀, àwọn adarí tí ń lọ ńbẹ̀, àwọn tí ń ṣe ètò ńbẹ̀, Ọlọ́run ò ní pín yín nípá, Ọlọ́run ò ní dá yín láàmú. Ìyá wa Mua, ẹ ní àṣeyọrí, gbogbo àwọn ìgbìmọ̀ yín wọn ò ní ṣì yín tẹ̀lé, àmín.